Pàdé àbí ohun tí ó sì pàdé ọmọlé. Ó ní ń sọ fún mi pé mo ṣe wà ṣàwárò òun. Èmi náà bẹ́nu wọn nìyẹn rẹ̀. Ẹ kí léyìn tó fi láyà láyè. Àmọ́ ó ti rẹ̀ kí èèyàn tó ọ̀gbọ̀dọ̀ rénà yìí. Ọ̀gbọ̀dọ̀ rénà ẹni tí í ṣe. Ó dà wà ní ọ̀rẹ́. Nígbà táwọn alájẹ tó ṣe aláìsí fọ́nà bá a káwọn kọlá. Assalam.